bẹ́ẹ̀ ni mo lọ mú wa lọ. kí ló ṣe àdé kankan. ìmọ̀nà kí ló wà lọ́dọ̀ ìgbẹ́ sọ. èmi àti mọ́nà jọjọ la ní kì í ṣe mi gangan mọ́nà tó lè wà lé wọn lọ́wọ́. ṣé òun mú sẹ́rù báyìí ìṣẹ́rù ìṣẹ́rù. láì bá mi sọ̀rọ̀. ẹ ṣe kó sáláàkì láwùjẹ ní kí oníbọ̀ sọ̀rọ̀ sọ̀kù amọ̀báláyé ìwùjọ ni. ẹ wò ẹ sì sùúrù fún mi ni o ẹ sì sùúrù fún mi ni o torí bó ṣe wáyé gan ó ti fẹ́ máa bọ́ sí góńgóri ẹ̀mí mi ó ti fẹ́ mẹ́mí mi gan lọ. àní kò fún wa lówó wa. owó wo ló ti ẹ̀ ń pariwo sọ kó pamọ́ sápò mi ni àbí owó tẹ̀ ń gbà náà ti ṣe pé ó ní rìsíìtì. ìyá ẹ fẹ́ jẹ́ dìbò lórí àbí. ó búyà mi lójú oṣù wòran kò sí wàhálà. elérekere àbí lékeré ọlọ́wà lánàá olóòkọ́ wa gbowó lọ́wọ́ mi ó kọ́ ọmọ wíwìwì kan báyìí ìṣẹ̀wọ̀n rẹ̀ bóyá àwọn àdúgbò rẹ̀ lọ lọ ṣàjọ kò yé mi. àárọ̀ yìí fanfáyà bí kí ni. ṣé ó jọ àwa àlè. tó wá lẹ́yìn àná lọ́jọ́. sáwà ti wá bíbá yìí rí. ó dà pé irun tiẹ̀ pọ̀ ju tiẹ̀ lọ. ókè kí ló wá ń bá mi sọ. ibi tí mo lọ gangan nù. pé ní sùúrù fún mi. dígbàwó. kẹjẹ ti hàn dọ̀la ẹni tó wá lẹ́yìn kan náà ni mo bọ́ ìwù nítorí rẹ̀ bí mo ti ń gbọ́n. be quiet sọmọ tó ṣẹlẹ̀ mo padà bọ̀ bíbá yìí lọ́la tí bá dé tó bá lọ hard for ni. wọ́n sọ fún ẹ àbí pé tó bá ń kọ́lé wàá sanwó fáwọn boys. tó bá ralẹ̀ wàá sanwó fáwọn boys. ẹ ṣé mo sanwó lẹ̀ tẹ́lẹ̀. tó bá gbẹ́ kànga wàá sanwó fáwọn boys. láì sèkú kànga. ó máa bì. tó bá já símẹ́ǹtì síwájú ilé ẹ̀ wàá sanwó fáwọn kìnnì àwọn boys. wàá lọ ń dẹ mọ́. tí bá lọ wá lọ́la tó bá lọ perform miracle àbó lọ hard for ni ó lọ ń ṣe comedy wájú. orí ìyá ẹ. ó fẹ́ kú ni o. ẹ̀yin guys ẹ jẹ́ ká lọ. ojú òkú ẹ lábàá ayé yẹ iṣẹ́ kí iṣẹ́ mọ̀ ní iṣẹ́ ọmọ nílẹ̀ ilé tó dàbí ẹran tí ń yàgbé ìwà ń gomi ń gònú o tún lọ ó yíyẹ ẹ̀pá wọ́n bá yíyẹ ẹ̀pá ò lè sórí ilé olórí burúkú ìṣẹ́rò ìṣẹ̀rò ó mú ṣẹ́rò náà ni ká yẹ ẹ̀yin olórí burúkú. aláyé ẹ̀yẹ́gbẹ́ àgbà tó ló fẹ́ rí ni èyí ló sọ pé ó ṣẹlẹ̀. dáàdì kiri yìí àbí kẹrin lọ́dún. àlàyé sọ̀rọ̀ jọ. ẹlẹ́gbàá àgbà ẹ dàpọ̀ ẹ̀sánú mi ẹgbàá mi kárẹ̀ wọ́n ti fẹ́ jẹ mí tán wọ́n ti pè mí mọ́wọ́ ẹ dàkún ẹ tó wájú òfin kò ní kó lọ́mọ lọ. kí ló ṣẹlẹ̀. ẹ jèrè ilẹ̀ tẹ́ta fún mi lókè odò lọ́dọ̀ ọwọ́ ọ̀pẹ àwọn onílẹ̀ bẹ́ẹ̀ ọmọ ti fẹ́ bá yé mi jẹ́ ká tó wíwá tó fọ̀ wọ́n ti mú àdá wá ilé ọ̀sán pariwo owó òde ọmọké láì ṣe ìyàwó tó kígbe owó rọrùn tí yóò bá gbowó tó bá tó lọ èmi yóò tún padà dé yóò tún máa kéde yóò tún sọ pé owó bí yóò bá ìkẹjẹ wà tẹ bá rí àdá tó mú lọ́wọ́ orí ẹ̀fẹ́ tó báyìí láì sórí àdòkú. ọ̀pọ̀ òrùka pẹ̀rẹ̀ afẹ́fẹ́ lásán ló ń gbé lọ nǹkan tó fẹ́ ká ṣe nínú ìṣẹ̀lẹ̀. ẹ gbà mí lọ́wọ́ wọn ni ẹ ti fẹ́ jẹ mí tán owó alájẹsẹ́kù mo kò sóò lọ́ọ̀ mi mọ́ sáwà ni sáàdì ṣe tá torí ẹ̀rá lẹ̀ ni bẹ́ẹ̀ yìí lè ṣe talẹ̀ fún mẹ́ni mo lè ní fúrọ́bìlẹ̀mù o mo ti ní fúrọ́bìlẹ̀mù báyìí o. akuru maga mo talẹ̀ fún yàn o tún sọ fún mi báwọn ọmọ onílẹ̀ bí kọ ìgbà yìí má gbẹ̀kú ọ̀dọ̀ kẹ́ àyè gbẹ̀kú wọn ní sẹ́fù òdùgbẹ́kú wa àyè gba dábàá òkọ́ lè gùn èmi Akérékorò wà títí ń ṣọ̀la títí ń talẹ̀ mi ilẹ̀ bàbá mi wọ́n tún pẹ́ nìkan lọ́mọ onílẹ̀ ó bàjẹ́ fún wọn káyé wọn ló jẹ́gẹ́. àṣẹ. mo mọ nǹkan tó ṣẹlẹ̀ bí wọ́n bá bí ìyá wọn dà kàn forí ìyá wọn síwájú kàn fi ti bàbá wọn tẹ̀lé wọ́n bá tó bẹ̀ kan tó padà wá wọ́n bá ti padà dé kò ní láti wá ṣàgbà mi láago gbélé gbọ́. ẹ dákun ṣẹ́gbàgbó mi. bí ìbára yé wa àwọn eruku ayábo wọn àṣà wọn ṣàkúṣà wọn á jẹ wọn tìrantìran. ẹ dákun ìjọbalẹ̀ mi kò ní bàjẹ́ fún ẹ dákun ẹ̀jọ̀ tó lọ́wọ́ owó alájẹsẹ́kù ni o ìṣepàṣírí mi bò gàdé lọ. mi ní suggestion kan táwọn aráyé yẹn ti ń lọ wò bí kára wọn kúkẹ lọ bí kára yẹn bí tó wà yẹn kí mi tẹ̀lé lọ sí sáìtì yẹn kan lọ tó síbẹ̀ pẹ̀lú ẹ̀ táwọn yẹn kan lọ ń tẹ́lá yìí níjẹ́ ká máa mọ̀ kó wà nílẹ̀ lọ́wọ́ kan. Akuru maga authority ló ń sọ̀rọ̀ nígbà tí sọ̀rọ̀ ló kẹ́kẹ́ mọ̀ sí i tó máa ṣẹlẹ̀ nìyẹn mo jẹ́ kán tún ń sọ̀dọ̀ ẹ̀ kó bá mi láago jẹ́ wọn tán. ọ̀gá mi ó
ọ̀gá mi kú sẹ́wọ̀n ìwà àtàárọ̀ wọ́n gbádùn yín ni wọ́n á dalẹ́ àtọ́lọ̀ gbàjẹ́ bí n bá ṣe gbà. àgbo àfẹjọ́ ṣépè fún o. sámẹ́rì ẹ̀ tó wà lórí òkè bọ̀. wọ́n àtàárọ̀ jà yín. èyí gáì. orí abẹ́rẹ́ bẹ́ẹ̀. ẹ̀ẹ́dẹ́ gbogbo ọgbà. wọ́n ti kéré ní wọ́n ti dé àwọn ọmọ tí mo wí lọ. Àlàyé wa gbogbo wa. Kí ló ń ṣẹlẹ̀ gangan? ìṣẹ̀lẹ̀ ńlá. Wọ́n bẹ̀rẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́. wọ́n wèrè tí mo wí ọ̀rẹ́. ìyá ẹ̀ wèrè. yálà jẹ́ wèrè. bàbá ẹ̀ wèrè. bàbá ẹ̀ wèrè. Bẹ́ẹ̀ni farabalẹ̀ kí ló kọ̀ létí ẹ̀. Àlele. Who are you? bàbá kò lè ní dáa fún ẹ. ọmọ onílẹ̀ ni wọ́n lóòótọ́. Ọ̀fàn tani ẹ̀. wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ owó tó ń Tani gbà. ẹ̀. Àlele. dọ̀kí olóyè. Ìmọ̀nà tani ẹ̀. Níbo? Níbo? ó pàfọ́ọ̀mù dírámà ni. Àlele. kò sí nǹkan tó jó òrírí. àbẹ́sọrí nù ń tọ̀gẹ̀dẹ̀. Wájú àwọn òwe. àbẹ́sọrí nù ń tìrèké. Kí ló ń fọ ọmọ náà? bọ́mọdé bá sùn tọwọ́ ẹ̀gbọ́n ni láì jiyàn ẹ̀dá gbogbo tọwọ́ yín. àbá ń sọ̀rọ̀ àbá ń pàṣẹ lọ́wọ́. Àwọn wo? àlàyé dàgídí ọwọ́ ẹ̀lẹ̀. Àwọn wo? àtọwọ́ ẹlẹ́jọ́. ọkọ̀ fẹ́ pọ̀ ni. Àwọn wo? Ilẹ̀. ẹgbàdo máa ń ṣáájú. Máa ní pé mo kàn rò. ẹ̀yin dẹ̀ ṣiṣẹ́ yẹn. Àwọn wo? wọ́n pè ó máa ṣáájú. sáré kéré lé ní ẹ wá. ọ̀gbẹ́ni láìdá. kò sí wàhálà kankan fún ẹ máa bàjẹ́ sí. iṣẹ́ tí ti dópin lẹ́nu. àwọn lébùrà tuntun lélẹ̀ àwọn ló máa ṣiṣẹ́ yẹn. ẹ̀ tó bá yẹ kẹ́ fún ní pọ́npọ́n ilé tó bá yẹ kẹ́ gbé sọ́fẹ̀ fún tó bá yẹ kó tọ́ sí dígà ìpele wọn lọ́wọ́ iṣẹ́ yín bẹ̀rẹ̀ lónìí. ẹ kò sí dọ̀kí olóyè. ẹlẹ́gbẹ̀ẹ́ àgbà. àmọ́ owó lẹ́rán káwòrán díẹ̀. wọ́n máa gba ìjẹ́sẹ̀ lọ́dún. ẹlẹ́kùnjẹ́ máa kó kiri ìwọlé. ẹ wo wọ́n bẹ̀rẹ̀ sí. wọ́n bẹ̀rẹ̀ sí lọ́mọ gbé búlọ̀kù. lọ́kù búlọ̀kù. wọ́n máa gba ìjẹ́sẹ̀ lọ́dún kò bí lẹ́yìn. wọ́n búra mi kà yọ. mẹ́rin ló kò ní mẹ́rin ló rù. ayé yìí máa bàjẹ́. ọkùnrin mẹ́ta o. gbogbo èrè tí mo ní kó mẹ́rin tí lọ́ọ́ bẹ̀rẹ̀ ọ̀kẹ́ tí ń sá lọ. olóòsì. mẹ́rin lọ́ọ́ máa rù papọ̀. ó yà kí n kó wọlé. ní búlọ̀kù yẹn máa fọ́ ayé yìí dẹ̀ máa fọ́.